òun ni ó ní agbára jù nínú ohun tí Olódùmarè dá, nínú irúnmọlẹ̀ tí Olódùmarè dá. Olódùmarè wá fún ní agbára tayọ gbogbo ọmọ irúnmọlẹ̀ pátáláyé, débi wípé ohun tó bá fẹ́ ṣe, ohunkóhun tó bá fẹ́ ṣe, ó ní àǹfààní láti ṣe. Ó dàbí pé kí ẹnìkan ní original copy kó wá ṣe photostat ẹ̀, kó wá mú photocopy ẹ̀ kó wá fún yàn. Ṣé ẹ mọ̀ pé nǹkan tó wà nínú photocopy yẹn náà ló máa wà nínú original copy, ṣùgbọ́n original copy yẹn ó jẹ́ gidi ju photocopy lọ. Bí irú agbára tí Olódùmarè fún Èṣù nìyẹn, pé òun lòun ní original yìí o, ṣùgbọ́n o ilé ayé tó ń lọ yìí o, eléyìí o lè máa lò láti ṣe ohunkóhun. Olódùmarè sì lágbára ju Èṣù lọ púpọ̀, tó jẹ́ wípé tí ò bá fẹ́ kàn mọ̀ nǹkan tó ń jẹ́ Èṣù rárá, ó lè sọ pé kí Èṣù parun lójijì.